Hi everyone, welcome to my channel. Akínyìn bàbá. Ẹ káàbọ̀. Ẹ ṣeun sà. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun. Ẹ jẹ́ bá wa sọ bí ẹ ṣe jẹ́ fáwọn tó ń wò yín sà o. Èmi ni ọba Olópo Ilé Ifẹ̀. Ẹ jọ kí náà pè ní Olópo sà. Olópo ni olóyè Ọ̀rẹ̀lúéré, òrìṣà Ọ̀rẹ̀lúéré, ẹni tí ó jẹ́ oyè rẹ̀ tó represent tó dúró ọmọ rẹ̀, ọmọ Ọ̀rẹ̀lúéré tó fi sílẹ̀ sílé ayé. Ẹ ṣeun sà. Ẹ jọ ẹ jẹ́ ká kó yé wa dáadáa òrìṣà owó gángan lòrìṣà tẹ́ ẹ gbé lọ́wọ́ sà. Ọ̀rẹ̀lúéré lórúkọ ẹ̀. Ẹ ṣeun sà. Ẹ jọ kí lè lè sọ fún wa nípa òrìṣà yìí. Thank you. Ṣé ẹ rí òrìṣà yìí, òun ló kọ́kọ́ délé ilé ayé, ojú omi ló wà, ojú omi l'Olódùmarè dá sí. Òun ló bẹ Ọlọ́run pé kó jọ kó fún òun ní èèyàn. Ó ní kó jọ kó fún òun ní èèyàn káwọn jọ máa ṣe ayé. Òun nìkan ló wà nígbà yẹn, nígbà tó dé. Ojú omi ló dẹ̀ wà, apẹja, ajẹun, tó ń ṣe nìyẹn. Nígbà tí Ọlọ́run wá dá ilẹ̀ tó ní kọ́dọ̀ jẹ́ kí òun rí àwọn èèyàn, ó rán àwọn oníbọn ṣe máa ń kọ̀nsọ́ọ̀tì, bó ṣe máa ń kọ̀nsọ́ọ̀tì Ọlọ́run. Ó sọ fún un pé kó jọ kó fóun ní èèyàn káwọn jọ máa ṣe ilé ayé. Ọlọ́run bá wá tẹ́ erékùṣù, that is grand, ló wá rán Odùduwà wá. Òun ló gba Odùduwà lálejò níjọ́ tí ó délẹ̀ tó débí. He was the first person in the world. Ẹ ṣeun. Ẹ jọ ní ìtàn tí àwa ọmọ Yorùbá tá a gbọ́ dáadáa. Ó dàbí pé látọ̀dọ̀ tèmi èmi ṣe ń gbọ́ orúkọ òrìṣà yìí ni sà. Ọ̀rẹ̀lúéré. Ẹ ṣeun. Ẹ jọ a tún gbọ́ pé Odùduwà àtẹ̀wọ̀ràn pé àwọn ló tẹ̀ wá láti òkè wá. Oh yes, ó wá látòkè, ó bá ọ̀rẹ́ lójú níbí. Ẹ ṣeun bàbá. Ó bá ń bí. Okay. And they formed the government. Wọ́n ṣe ìjọba wọn papọ̀. Wọ́n jọ ń lo nítorí pé ọ̀rẹ́ sọ fún Ọlọ́run pé kó fóun léèyàn, ó wá wá. Ẹ jọ sọ ìtàn tó rọ̀ mọ́ òrìṣà yìí fún wa sà. Ìtàn tó rọ̀ mọ́ pọ̀ tí ò bá sọdún. Ọlọ́fin Ọọ̀ni of Ifẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ṣu. Tí ò bá la iṣu tó fi ṣe Odùduwà lálejò lọ́jọ́ kìíní, òun ni ó ń là fún Ọlọ́fin dòní. Ìjẹta la láṣu fún Oòduà tó jẹ́ Ọlọ́fin. Ẹ ṣeun bàbá. Ẹ jọ ṣe lè sọ ìtàn bí òrìṣà yìí bó ṣe di òrìṣà, bó ṣe wá, bí gbogbo ẹ ṣe ṣẹlẹ̀ sà, bí a ní ṣókí. Òun náà ni mo ń sọ yìí. Ó wá, Ọlọ́run dá sí ojú omi. Òun nìkan ló ń gbélé ayé àṣẹ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Nígbà tó yá, Ọlọ́run rán èèyàn wá, that is Odùduwà, ó sọ̀kalẹ̀ wá bá, ó ṣe lálejò rẹpẹtẹ. Ẹ ṣeun. Báwo wá ni òrìṣà yìí ṣe wá di nǹkan tí à ń bọ lónìí? A gbọ́dọ̀ máa bọ́ nítorí pé a gbọ́dọ̀ máa ṣe ìrántí ẹ̀. Nítorí dáadáa tó ṣe nífẹ̀ẹ́, like iṣu yìí, òun ló jẹ́ ká mọ̀ pé iṣu nǹkan jíjẹ ni. Àwọn nǹkan tó fi ṣe àwọn tí Ọlọ́run rán wá bá, àwọn òrìṣà yòókù pátá ibi náà bá. Àwọn nǹkan tó fi ṣe wọ́n lálejò lára ẹ̀ ní iṣu, àgbàdo, gbogbo ẹ̀ la exhibit sí ààfin níjẹta lọ́jọ́ tí Ọlọ́fin jẹ́ṣu. Ọdún iṣu la máa ń pè Ifẹ̀, ọdún jẹ́ṣu. Nígbà tó bá tó sọ, tí mo bá sọdún yìí ní iṣu tó wọ ọjà, sóyẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ lè polówó iṣu nífẹ̀ lẹ́nu báyìí literate. Àwọn tó bá jẹ́ ìdílé ọba wọ́n ṣẹ̀ṣẹ̀ lè jẹ́ṣu láti jẹta yẹn wá báyìí.
ẹ ṣeun ọba ní àsìkò tá à ń sọ yìí a rí pé ìgbà tó ti pẹ́ gan-an ni báwo wá ni ó ṣe wá dé ìgbà tí yín tẹ̀sẹ̀ wá mọ̀ nípa òrìṣà yìí àtàwọn tó ti wà látẹ̀yìn wá sá. yes àwọn baba ńlá baba wa sẹ́rí olópo tí mò ń jẹ́ yìí ọmọ rẹ̀ ni is the only son tó bí ọmọ kan ṣoṣo tó bí nìyẹn nígbà tí ọmọ kan bá kú ọmọ tí ẹni tó kù yẹn á tún jẹ generation yẹn lèmi wà yìí tó yẹ tèmi bá kúrò ń bẹ̀ lọ́jọ́ pípẹ́ tó ń bọ̀ báyìí ọmọ mi náà ní àtúbọ̀ bẹ̀ olópo náà ló máa jẹ́. ẹ ṣeun bàbá òrìṣà wo wá pé òrìṣà wo la lè pe òrìṣà yìí ṣe mọ̀ pé a ní òrìṣà Ògún tó jẹ́ òrìṣà irin òrìṣà wo la lè pe òrìṣà yìí. ọlọ́fẹ́ fúnra ọ̀rẹ́ lóore. òrìṣà kí ló rọ̀ mọ́ sà ṣe mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣun a máa sọ̀rọ̀ nípa omi tá a bá ń sọ̀rọ̀ nípa Ògún a máa sọ̀rọ̀ nípa irin ẹ jọ̀ọ́ òrìṣà yìí kí la lè fi òrìṣà wo ló kí ló represent kí ni nǹkan tó jẹ́ nǹkan tí a lè fi sọ pé òrìṣà yìí wà. gbogbo òrìṣà yòókù pátá Ọ̀ṣun ó wà àkún Ọ̀ṣun lẹ́ ń wò lọ́wọ́ mi ó ní Ọ̀ṣun ó ní Ògún ó ní Èṣù gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi pátápátá different types of gbogbo òrìṣà pátá yòókù ọba ni ó ṣe. ẹ ṣeun bàbá ǹjẹ́ lè sọ fún wa lápapọ̀ kí ni wọ́n pè ní òrìṣà sà. òrìṣà ẹni òrìṣà dá ẹni tí orí ló ṣàdá látọ̀run wá kì í ṣe èèyàn olúwa olódùmarè ó ṣàlẹ́ṣà ní òrìṣà dá ẹ kì í ṣe ènìyàn òrìṣà dá látọ̀run ọlọ́run ẹni àwọn the angels of God. ẹ ṣeun ǹjẹ́ ẹ ṣe lè bá wa sọ díẹ̀ lára bí òrìṣà yìí bí ṣe mọ̀ ìgbà tá à ń sọ yìí ti pẹ́ gan bí ó ṣe wá ń lọ tó ṣe wá tá a ṣe mọ̀ pé òrìṣà ni tó ṣe bímọ tó ṣe di nǹkan tí àwa bá láyé ni. oh yes àwọn bàbá mi sọ fún mi nígbà tí ọ̀rẹ́ lóore tó wà ní ayé ó ń pẹja lójú omi ní omi nìkan ló ti ń float ló ti ń rìn nígbà tó yá ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kó fóun léèyàn wọ́n dẹ̀ rán àwọn èèyàn wá bí Odùduwà bí Ọ̀rànfẹ̀ bí gbogbo àwọn òrìṣà Ògún ẹni tó máa ránṣẹ́ ní Olúorogbo ikọ̀ láyé ikọ̀ lọ́run á wá jíṣẹ́ fún á tún padà sọ́hùn á tún wá jíṣẹ́ fún ayé ikọ̀ lọ́run òun ló máa ń lọ sọ fún Ọlọ́run pé báyìí ni wọ́n wí ní ayé nígbà tí èèyàn ti ń dé tẹ̀yàn ni o òun ló máa ń lọ la máa jíṣẹ́ díẹ̀ ní báyìí di àárọ̀ yìí àwa àti Olúorogbo inú bíi ló ti gbọ́dọ̀ láti jẹ sí Ìtàdógún.